Health Tips Daily. Ẹ káàárọ̀ sí orí ètò tí a mọ̀ sí Health Tips Daily. Tó kí la ní fún wa ní òwúrọ̀ tòní? A fẹ́ ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún wa nílé lóko nípa tí wọ́n ń pè ní asthma cough. Ẹ lè ti máa gbọ́ lóríṣiríṣi. Wọ́n sọ pé asthma cough. Àwọn ẹlòmíín Yorùbá mi ó pè ní ikọ́ fére. Ẹlòmíín ó pè ní ikọ́ bákan, oríṣiríṣi ikọ́ náà lè pè é. Tó kí la fẹ́ ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún wa lórí ẹ̀ lénìí? Torí asthma cough yìí ó pín sí ọ̀nà méjì kan gbòógì. Ọ̀nà àkọ́kọ́ tó kọ́kọ́ pín sí leléyìí o. Àwọn ọ̀nà kan bẹ tí àwọn olóyìnbó ń pè ní allergic reactions. Àwọn tá ń pè ní allergic reaction yìí, kí ni nǹkan tí wọ́n máa mú dání? Àwọn attribute wọn rèé o. Ẹni tó bá ti kẹ́fì irú àwọn nǹkan yìí lára kó mọ̀ pé irú allergic reaction lòun ní. Wọ́n ń gbálẹ̀ lẹ́gbẹ̀ẹ́ rẹ, eku lásán lọ gbọ́rùn, ikọ́ ìfẹ́ máa dààmú rẹ. Ara àwọn yìí là ń pè ní allergic reaction. Pẹ̀fúùmù kan ló lòórùn jù lọ gbọ́ ló ń dààmú rẹ, àwọn tá ń pè ní allergic reaction lélẹ̀. Kíní kan lọ gbọ́, kírìmù kan lọ gbọ́, ìpara kan ló ṣe bákan ló lòórùn jù tó ń dààmú rẹ, ara wọn tá ń pè ní allergic reaction lélẹ̀. So tá bá sọ pé àwọn ìgbà wo ni a lè gbà ṣe ìtọ́jú ara wa nípa tá ń pè ní asthma cough. So ọ̀nà kejì tí a ń pè ní tí a lè gbà sí pé asthma cough yìí, àwọn kan mẹ́tẹ́ pé infection ló kọ̀ sí ẹ̀. Àwọn tó wá lè jẹ́ pé infection yìí méjọ́lì rẹ̀ bóyá ẹni yẹn àfọwọ́fà kan sí kejì tàbí kó jẹ́ pé ó jogún ẹ̀ látọ̀dọ̀ àwọn tó bí lọ́mọ. So àwọn kan wo là ń pè ní predisposing factors tó jẹ́ pé àwọn kan wo ni a lè gbà ṣe alábàápàdé àwọn nǹkan yìí. Àkọ́kọ́ bẹ̀ ni pé tá ń pè ní family hereditary, kí èèyàn jogún kinní yìí látọ̀dọ̀ ẹbí kan, bóyá àbúrò bàbá rẹ kan ó ti ní rí àbí ìyá kan ló ti ní rí family yín, èèyàn lè jogún ẹ̀ ní tá ń pè ní asthma cough yìí. So ẹlẹ́ẹ̀kejì ni pé kí a mọ̀ pé àwọn kan, àwọn tí à ń pè ní àfọwọ́fà, bí àwọn wo là ń pè láfọwọ́fà? Àwọn àfọwọ́fà ni pé ẹni tí mu sìgá, ọlọ́mọbìnrin, ọ̀dọ́mọkùnrin tẹ̀ ń ṣàfarawé, tẹ̀ ń ṣe peer group, ẹ lọ sí patí, ẹ lọ mu sísà, ẹ mu sìgá, ẹ mu àwọn nǹkan yìí tí ó lòdì sí òfin. Ìjọba ń ké pé ẹ má mú fún àǹfààní ara yín ni, kò ń ṣe fún àǹfààní ìjọba nìkan. Wọ́n mọ ewu tó wà ń bẹ̀ ló jẹ́ ká máa pariwo lọ́tùn lósì. Tó ìwọ tí o bá kẹ́fìn irú àwọn nǹkan yìí tó jẹ́ pé nǹkan tó ń ṣe ni ìwọ gan mọ̀ pé kíní yìí ni mò ń ṣe, ọ̀rẹ́ mi, kò bá dára láti pé kò fi kíní yìí sílẹ̀. Tó bá ti fi sílẹ̀, gbogbo nǹkan tó bá ń lò fún tí ń jẹ́ asthma cough yìí yóò wúlò fún ọ, yóò sì ṣe ètò fún ọ láti ìlera rẹ. So àwa ń pè kíní kan ní orthodox and traditional way. Bó la ṣe fẹ́ prevent asthma cough yìí àti bó la ṣe fẹ́ cure rẹ̀, táwọn olóyìnbó ń pè ní curative and preventive. Curative and preventive mechanisms, òun ni ọ̀nà kan gbòógì tá lè gbà ṣètọ́jú ara wa fún ẹnikẹ́ni tó bá ní ìpèníjà nípa ikọ́ asthma cough. Asthma cough ó jẹ́ ọ̀kan nínú àwọn ikọ́ tó jẹ́ pé kò ń ràn, kì í mú èèyàn tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tó bá ń hù. Tí ẹ̀rọ alágbáyé ń kọ́ mo fẹ́ sá fún, tó yẹ asthma cough ni ẹ má sá fún, ẹ bá wa ṣe àwọn nǹkan kan fún wọn díẹ̀díẹ̀ láti jẹ́ pé kò fi. So àwọn ọ̀nà gbà wo ni a fi àwọn nǹkan hàn yín lérí ètò lénìí? Ọ̀nà gbà bá a ṣe máa ń jókòó táwọn olóyìnbó ń pè ní 45 degree, tó jẹ́ pé àwọn àgbájọ́ wọn ò kàwé, wọn kàlákàyè, wọ́n ń pe kí àkànní iṣẹ́ àgbàntara. Wọ́n á jókòó síbẹ̀ láti jẹ́ pé ká fi allow breathing wọn tá ń pè ní mímí kó fi lè lọ ní ìrọ̀wọ́rọsẹ̀. So ara àwọn nǹkan wo la fẹ́ lò fún traditional way to cure and to prevent asthma cough today? Ní òní tó ẹ dákun nílé lóko, ẹ bá mi like fídíò mi, ẹ like ẹ, kẹ comment, kẹ share, kẹ follow me for more health tips like this. Màá mú bá yín mú àwọn
ọ̀rọ̀ nípa ìlera àti àwọn nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bá sì lè prevent àti bá sì lè cure rẹ̀. tó àwọn nǹkan wo la máa wá lò láti di pé ká ṣe ìtọ́jú ìtànpè ní asthma cough yìí. Kínú kan bẹ tí àwọn Yorùbá ń pè ní lemon. Ó dàbí ọsàn wẹ́wẹ́ bọ̀ kì í sọsàn wẹ́wẹ́ kì í sì sí ọsàn. Ìmọ̀ ní kínú kan lára gbàgàgbàgà díẹ̀ báyìí. tó ìwọ tí ọba ti wá rò pé asthma cough yìí wọ́n sọ pé kò lè lọ kò lè ṣe kíní kan ìmọ̀ ń lọ tá a bá ti prevent ara wa tá a ṣe ẹ̀wọ̀n kan tán ní ká má ṣe ó rí pé kò ní dààmú rẹ nínú àgọ́ ara mọ́. so number one, ẹ bá mi wá lemon yìí, ẹ bá mi wá ewé rẹ̀ àti lemon gé wọn kéékèèké kẹ́ bá mi ṣe fún 45 minutes. tí ẹ bá ṣe fún 45 minutes lẹ́yìn 45 minutes bá mi gbé kalẹ̀ níbi kan kẹ́jọ́ kó tutù. so ẹ wá lọ bá mi wá kíní kan bẹ tí àwọn Yorùbá ń pè ní kànkàn àyà. tó nítorí kí n mú irú àwọn fẹ́ mú àwòrán kànkàn àyà yìí wá sórí ètò pé kẹ́ fi dá a mọ̀ nílé lóko. ìtàn pè ní kànkàn àyà rèé o ní èdè Yorùbá. sẹ́rí kànkàn àyà yìí ìwúlò rẹ̀ pọ̀. àwọn yìí ní Yorùbá wọ́n ní pé àwọn fi ń fọbọ́ àwọn fi ń sin kankan. ṣùgbọ́n fún wọn tó ní asthma cough tó bá ti bá mi wá ẹyọ kan kànkàn àyà yìí. so kànkàn àyà yìí ìwúlò rẹ̀ ní ó wá bá mi sè é lómi gbóná fún 45 minutes bí a ṣe sọ síwájú. tó bá ti wá tutù bá mi da oyin sí bó ṣe da oyin sí títí alákọ̀ọ́kọ́. tó bá ti wá fẹ́ mú ẹ máa lá lẹ́ẹ̀mẹ́ta láàárọ̀ ẹ̀mẹ́ta lójúmọ́ kẹ́ máa lá láàárọ̀ lọ́sàn-án lálẹ́. ìwọ tó sọ pé asthma cough ní ìdààmú rẹ pẹ̀lú ògùn Ọlọ́run tí ń jẹ́ asthma cough yóò dohun gbàgbé nínú ayé rẹ. ṣùgbọ́n ìkìlọ̀ bẹ̀rẹ̀ o àwọn nǹkan tó lè mú àwọn nǹkan asthma yìí wá kò bá dára tó bá lè sá fún. irú àwọn nǹkan o gbogbo àwọn nǹkan tó yẹ kó lè fa àìlera fún kíní wa tá à ń pè ní fùkú tàbí mí nítorí wá lè fà á. irú àwọn nǹkan wo ni ẹni tí ń mu sìgá ẹ dákun tàbí kó stop rẹ̀. ìwọ tó mu sísà tó ní pé sìgá kọ́ mu ó ti gbàgbé pé sìgá ẹyọ kan 100 cigarette ló wà nínú sísà ẹyọ kan tó bá mu. dákun wọ̀n dáadáa tí òfin ní sí àkóbá fún ara wa. ẹni tí ń dá ní èéfín ó ní kolopọ́ọ̀tù lòun dá kolopọ́ọ̀tù tó lóun dá èéfín jò ń bẹ́ẹ̀ ò fẹ́ kó jò. àwọn kan yìí lè ṣe ìdènà wàhálà fún wa lágọ̀ọ́ ara wa. àwọn ọ̀nà gbàwo la tún lè